kó ṣe lé náà ní rọrùn fún wa. A dúpẹ́ fọ́lọ́run tó ṣe wá ní mùsùlùmí, tó ṣe wá lọ́mọ lẹ́yìn Ànábì Muhammad, tó ṣe wá lẹ́yìn tó wà nú ẹni tí ó mọ̀ gba àwẹ̀ Ramadan. A dúpẹ́ fọ́lọ́run tó ṣe bẹ́ẹ̀ fún wa. Àwa kí gbogbo àwọn tó ń jẹ́ àwọn ẹni Ọlọ́run lápapọ̀ yẹnyẹn láti ibi tó ti bẹ̀rẹ̀ tí débi tó dé tí àwọn tàwọn tàná ọlọ́mọsàbà àdúgbò ọlọ́mọsà ṣàlékún ìkẹ́ fún wa. Àwọn tó ṣẹ́kù tán bẹ láyé ọlọ́mọsàbà mójútó wọn o. Ọlọ́run kó mọ̀dé ètò ayé àti ètò ẹ̀sìn ọlọ́mọdé àrùmọ́ wọn lọ. Àwa náà dá ṣàdúrà fún ọlọ́mọdé ètò ayé máa náà lọ mọ́dé àrùmọ́ náà lọ́wọ́ ọlá Muhammad sallallahu alayhi wa sallam. Orúkọ jíjẹ mi ni Al-Mubarak Musa Salaudeen olóore Sebura wa gbogbo ọ̀rọ̀ èyí tó bá làákà yìí mu. Èyí tó Ọlọ́run fi gbogbo rẹ̀ sí ìlú Ọ̀fà àti Kwara State. Ọlọ́run kó wọlé àrùn Ọlọ́run gbogbo ojú tí ń wò wá àti gbogbo etí tí ń gbọ́ wá àti tí wọ́n mọ̀ fún nílò kí wọ́n náà gbé sí mẹ́mọ̀ tó ń bẹ̀rẹ̀ prógámù àfà alágbájá báyìí Ọlọ́run dákun má fà bú sẹ́ni kọ̀ọ̀kan wa ọlá Muhammad sallallahu alayhi wa sallam. Gbogbo tó di pé a máa lọ gbogbo tó bá yẹ ká máa yà sí nínú ètò Ramadan èyí tá a bẹ̀rẹ̀ yìí dandan ni ká kọ́kọ́ jẹ́ ká mọ rírì nǹkan tán pè ní Ramadan torí pé Ramadan ló gbé àǹfààní eléyìí wá nítumọ̀ sí pé bàbá mọ ríra ò lójoojúmọ́ asátìmọ̀ kó dídí oṣù kan tí Ramadan ó fi parí láwọn máa pàdé ara wa bá a ti ń pàdé ara lára máa pàdé ara lọ́sàn-án kọ́dà ká pàdé ara wa lóru gan látàrí pé a tún mọ ra àǹfààní pa àǹfààní Ramadan ló wá gbá àǹfààní wa dandan ni ká yòǹbo rẹ̀ dandan ni ká fùsù Ramadan pé òun lóṣù alápọ̀nlé òun náà lóṣù kẹ́ òun náà lóṣù gẹ̀ òun náà ni oṣù tí máa ń yọ ẹ̀ṣẹ̀ gbogbo ẹ̀ṣẹ̀ tá a bá ṣẹ̀ bọ̀ láti ìgbà tá a ti ń ṣẹ̀ bọ̀ fa tá a ti fi bí oṣù mẹ́jọ ṣẹ̀ òun jó oṣù kẹsàn-án nínú oṣù méjìlá òun náà wá yọ gbogbo ẹ̀ṣẹ̀ ń wá pátá bá ti wá lè yọ kó ń bẹ̀ fún wa tán ìwọ̀n bó oṣù mẹ́ta tó ṣiṣẹ́ kù tá a fi parí ọdún àwa àdọ́mọ tuntun àwa àdéyàn gidi níwájú Ọlọ́run kọ́dà níwájú ara wa gan kọ́dà àti dénú yàrá oníkálukú wa gan láwọn àdéyàn gidi tá a fi parí odidi oṣù kan yẹn oṣù mẹ́ta tó ṣiṣẹ́ kù wọn tán tí wọ́n fi jọ ìjọ náà ká tún wá tún bọ́ sínú ọdún mi adúgbò fọlọ́run tí ó wá wa tó bẹ́ẹ̀ adúgbò fọlọ́run atúnwátún yà nígbà wọn mọ̀ látàrí pé ó ta lọ́rẹ̀ yẹn Ọlọ́run sì ní ká ànábì orí mójútó ètò tá ànábì tó kalẹ̀ òun náà fa láti ìgbà tó ti sí láyé mọ́ tí ìdì sí òun náà ní kálukú wa náà ń dé bá làwa náà fi ń rétò ayé tọ̀dọ̀ tiwa náà sí Ọlọ́run kó bá sàlékún kẹfà ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Oṣù Ramadan gẹ́gẹ́ mo ṣe sọ nínú mùkọ́dìmọ̀ mi tí mo ṣe síwájú wípé Ọlọ́run bó ṣe ṣe Ramadan nǹkan tí òye oníkálukú wa níbi Ramadan ní pé àròpàgbà kò lọ́lọ́run gbé wa bá wa ni ó sì yan oríṣiríṣi náà ló wí gbogbo àyàn tí ń bẹ lábẹ́ ànábì o kó tó di pé Ramadan ó di Ramadan kọ́kọ́ dé o ẹ kọ́kọ́ gbà pé Ọlọ́run ọba kan ṣoṣo ni ẹ gbà fún ànábì náà pé òjíṣẹ́ Ọlọ́run ni ẹrú Ọlọ́run sì ni ọ̀dà ẹ̀sẹ̀ wa mọ́ kírun wọ́n ṣẹ̀ wá introduce irun sí wọn wọ́n fi irun ṣe òpó ẹlẹ́ẹ̀kejì ẹ mọ́ kírun nígbà tán gbé irun dé fún wa gẹ́gẹ́ bẹ̀rẹ̀ sí ní mọ́ kírun ó ní mọ́ ṣe mú ànábì tún kalẹ̀ tún gbéra láti bí ó tún lọ lè rí Ọlọ́run ọ̀dà báyìí lẹ́sẹ̀ mọ́ kí ẹ mọ́ kí méjì ní àṣùbà ẹ mọ́ kí mẹ́rin ní àyílá ẹ mọ́ kí mẹ́rin ní àṣù ẹ mọ́ kí mẹ́ta ní mọ́gúrúbù ẹ mọ́ kí mẹ́rin ní ìṣáì wọ́n ẹ̀sẹ̀ tún wá gbé alẹ́ ẹ̀kọ̀ kan wọ́n practice eléyìí náà fà á tẹ débì kan dúró kó tó di kí wọ́n ẹ̀sẹ̀ wá bẹ̀rẹ̀ Ramadan títúmọ̀ sí pé bó bá ti ní Ọlọ́run nínú ayé rẹ̀ tó o ti láàánú bí tẹ̀lé pé ẹnìkan tún jọ́gà mi tí tún mọ tàtà rẹ̀ rí Ọlọ́run tó dá mi gangan o ò tí ì lè rírun kì tó bá tún wá lè mú ọ tó já sí pé ò ti gbà pé nìkan bẹ láṣáájú rẹ tó yẹ pé rúra regulation tó fẹ́ kírun náà ọ̀dọ̀ rẹ̀ náà ló ti wá tó bá ti gbà pé bó ti wá nù bó bá ń kírun ó kàn kírun lásán ni ká tó wá sọ pé o tún wá parí ìrun tán ó bá tún wá fi ìrun débì kan tó di pé ìrun mú ọ lára tán Ọlọ́run wá ní ọ̀dà ìwọ Muhammad sallallahu alayhi wa sallam wá sọ pé yá ayyuhal ladhina amanu ẹ̀yin tẹ́ ti gba Ọlọ́run gbọ́ tẹ́ ẹ ti mọ̀ yí pé èmi náà ga yín ni mo jẹ́ ní kọ̀rọ̀ àti ní gbangba tẹ́ ẹ ti wá rí pé ìrun yìí ti tún déédéé àmọ́ lé yín mú káàkiri ládùúgbò àmọ́ kí yín kújọ́ mẹ́ta gbẹ́gbẹ́gbẹ́jà àmọ́ rí ọ tó yẹ kó ti wà ládùúgbò àmọ́ ọ̀nà mọ́sálásí kò yí ọ sí ẹlòmíì ò dọ́nà mọ́sálásí mọ́ mọ́sálásí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ tó bá ní Allahu Akbar báyìí yóò sì gbárí mú ìgbà tó yẹ fẹ́ bọ́lẹ̀ wọ́n ti ń dìstọ́pù rẹ̀ nu mùsùlùmí náà ló sì gbéra rẹ̀ irú eléyìí ò sí ní ẹni tán ní kó gbá rẹ̀ torí yóò padà rí Ramadan pé àgbákò náà gbé wá báwọn nítorí pé ẹ̀mẹ́jọ ní jẹun lójúmọ́ kì í ṣe pé nǹkan kan ṣe kò sí nǹkan kan tí ń ṣe ẹ̀mẹ́jọ tó wá ń jẹ lójoojúmọ́ òun náà Ọlọ́run wá ní kí Ramadan ó dé kó wá rẹguléètì gbogbo jẹkújẹ tó ti jẹ kó máwọn èyí tí ò dáa kó lára rẹ̀ gbàdúrà lórí gbogbo Ramadan tó rí pé ikùn yẹn tó ti gbẹ̀ngbẹ̀hún èyí tó bá ti fà ń bẹ̀ wọn àárẹ̀ ẹ̀bẹ̀ ló kú òun ìwọ̀nba tó bá ṣẹ́kù lára rẹ̀ gbogbo àwọn ọmọ ara burúkú tí ń bẹ láwọn kálukú wọn ti kú òun bẹ́ ara àwọn oníkálukú ó ti balẹ̀ ìwọ̀nba tó kù tó oṣù mẹ́ta tó kù tó fi lo ọdún kan yẹn tán ó rí pé pẹ̀lú àlàáfíà ló fi ṣe kíni ló fi lò àmẹ́yìn tó bá gbọ́ Ọlọ́run bá gbọ́ ní ronú bẹ́ẹ̀ ẹni tó bá ti gbà ànábì gbọ́ tó bá ti ní mọ́nì lára náà ni Ọlọ́run máa ń ṣe ara títí ẹ̀ bẹ́ẹ̀ àmẹ́yìn tó bá ti mọ̀ pé ànábì kan bẹ tí ń jẹ́ Muhammad tí ó sì ka ẹ̀rùn kú tó sì mọ̀ pé yẹ kóhun kí tó jẹ́ mùsùlùmí tẹ bá ní kó gbààwẹ̀ tẹ bá dá láàmú kó gbààwẹ̀ nǹkan bá wa gbààwẹ̀ ni kò láàwẹ̀ kankan torí pé kò sí májẹ̀mú kí Ọlọ́run gbààwẹ̀ tí ń gbà wọn lára rẹ̀ kàkàkà láàfíà àrò máa pọ̀ sí fún ìnira náà wọ́n jẹ́